wá fún wa ní orí tó dáradára ń bẹ̀rẹ̀ sí. Ẹ ṣe hallelujah. Mo fẹ́ kí a gbàre lọ sílé. Ní báyìí, Holy Ghost, you must do something. Holy Ghost, you must do something. You must do something. You must do. You must do something. Holy Spirit, you must do something. Holy Spirit, you must do something. Holy Ghost, you must do something. Holy Ghost, you must do something. You must do. You must do something. Holy Spirit, you must do something. Hallelujah. Nípa yìí, ẹ wá jẹ́ ká gbàdúrà. Ṣẹ́rí gbogbo ogun tó gba owó ẹ̀yìn wọlé kó máa jáde báyìí. Lórúkọ Jésù sọ́dà dúrà. Gbogbo ogun tí ń bá ẹ wájú wọlé jẹ́ máa bá ẹ wọlé. Yóò máa bá ẹ jáde. Ogun wá ní ìjọba. Àìsàn bá ẹ wájú wọlé. Yóò bá ẹ jáde. Bàbá o, ọkọ̀ wájú yóò bá ẹ jáde. Mo ń gbọ́ pàápàá pòpò látàárọ̀. Ẹ̀rù bá mi náà. Ẹ jọ̀ọ́, níbo ló ti wá? Ta ló yìnbọn? Ta ni nínú wa? Ó kàn. Ẹ má jẹ́ ká gbé ogun wá sí iwájú wa ká tó gbé ogun padà lọ sílé. Ta ni? Ṣógun ayé ni àbí ìbọn ayé àbí Kò ìbọn? yé wa gbọ́ pòpò pàpà pòpò. Ẹ má bínú, actually, Bible pastor, mo ń gbọ́ side ló ṣe gbàù. Ṣé béèyàn bá ń fi atẹ́gùn síta ṣàǹjà Ìyá Ìbàdàn ni. Àwọn ni. Ọ̀dà àmọ̀ ẹni tó jẹ́ ń sìn. Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ padà. Ẹ jẹ́ ká wá gbà ládùúrà pé gbogbo ogun tó lè jẹ́ kí á mú wọn ṣe pàpàpà pòpò níbi tí gbogbo wa ti ṣe rere. Olúwa ẹ sọ́dà dúró àwọn olùkọ́ jẹ́. Gbogbo ogun tí ń bá ẹ wájú wọlé jẹ́ máa bá ẹ wọlé. Yóò máa bá ẹ jáde. Ogun wá ní ìjọba ẹ jáde. Jesus name. àti Vicky ìdí rẹ̀ ta sọ́sọ́. Nílé Olúwa. Òun yẹn kú fi. Nílé Olúwa. Ọmọ jì. Nílé Olúwa. Excellence. Nílé Olúwa. Àǹtí Vicky. Ẹgbẹ́ ìlú ni mo pè yín. Bóyá nǹkan àtàwọn àbí Nǹkan ṣe yín o. Nǹkan ṣe yín o, Àǹtí Vicky. Kí ló dé yìí bọ̀ dí? Pàpàpà látàárọ̀. Jésù ló sà. Hallelujah. Talk now. What is happening? Imú mi ń jọ́. Mo kọ́ pa. Pẹ̀lú bẹ́ẹ̀ mú Mo fi àwọn pẹ́ ìtọ́bi áfà mi. Àṣẹ láti wí láti wọ̀ ọ́. Ìyá dúdú kúlẹ̀ yẹn rí sí. Mo ṣàgbọ́ pé ṣé òun wá àmì ìmọ̀ tó ti ń ṣu wá. Ó tún wá. Alàgbà sẹ́ẹ̀rì kí n lè sọ pé mi kọ́ mu. Sí ẹ̀mù, ṣé ẹ gbọ́? Nígbà tẹ́yìn náà pàdúrà ẹni gbogbo ogun tí bá gba ẹ̀yìn wọlé kó mọ jáde òun náà mo sì múra sí gbogbo ẹ̀yìn ìkíni ìwé rẹ̀ ń jáde ó ń jáde bó ti yẹ kó jáde. Náà bó ṣe ń jáde náà nu ẹ mọ̀ bóyá ìṣòro náà fi wọlé. Òun lóògùn tá a sọ nípa ẹ̀. Wọ́n ní kódà ṣe lára mi fẹ́rẹ̀ àwọn ogun ti jáde. Nísìn alàgbà ohun tí màá fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ṣé wá ní ogun wájú ni ká wá Gbàdúrà fún báyìí ká wá wo tí mo jáde. Ọ̀dà tí a bá ti wá gbàdúrà ogun wájú báyìí ṣé ogun ẹ̀yìn yẹn ò ní wá jáde mọ́ látọ̀dọ̀ sí báyìí. Ọ̀dà tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ ogun wájú lè wá ń sọ báyìí sí ní kánú lè lọ. Ní báyìí sì ẹ wàá gbàdúrà pé gbogbo ogun burúkú tó wà níwájú kó máa bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ sọ́dà dúrà. Orúkọ Jésù àti Vicky tí mo bá ti búbọ̀ yìí ní imú ẹgbọ́n ẹ̀ Trouble lorun. ẹ jẹ́ kí n sọ fún yín pásítọ̀ ọmọ tàbí tẹ̀lé tó di pásítọ̀ ẹ jẹ́ kí n sọ fún yín dáadáa wọ́n sọ pé ẹ̀yin ìbọn ìdílé kan ẹ ní àlàáfíà ni kọ́ ẹ mẹ́sà kí ló rùn Trouble. kí ni ó rùn Trouble. ẹ rántí gbàtà wà ní Mùṣí Bẹ́ẹ̀ ló bá. ẹ̀rọ ni mo fún ní búlọ̀ 1 million. lẹ́ẹ̀kan so. tí mo á fún yín ní búlọ̀ eléyìí àti Vicky mo ṣẹ̀dí pásítọ̀ ni Ẹ lè jẹ́.
ẹ bá sọ bẹ́ẹ̀ padà wá wọ́n ní kí ẹ má yìnbọn ọ̀dí nínú sí í mọ́ nínú ìjọ yìí mọ́ ẹ gbọ́ ẹni ká ṣe àdúrà fún ogun àyà jẹ́ kí sọ̀rọ̀ mi tọ́ jẹ́ kí sọ̀rọ̀ mi tọ́ jẹ́ àdúrà wájú pété ìyẹn ti sùn yín àgbàdúrà wájú sí ẹ tún wá ṣe báyìí sí inú ìṣojú nílé ìjọ Ọlọ́run kí lẹ sọ pé ìfẹ́ sọ lẹ́ka. ẹ má bẹ̀rẹ̀ sọ mo sọ fún yín náà kan nígbà yẹn pé kọ́ máa kágbàdo ogun wájú ìyìn bẹ́yìn wọlé kógun ẹ̀yìn kó bá wájú kúrò mẹ́. ṣáàrí gbogbo tọ́sílẹ̀ tààrọ̀ mọ́ fún wọn ni ó wọ́n pe ogun bí nígbà tá a ti fi kì máa gbàdo ogun wájú ṣẹ́rí ogun bí ìdára Brosam. Ọlọ́run ṣẹ́rí ogun bí. wọ́n bá yín wí Brosam. Orí kí ló dé nínú ìjọ Ọlọ́run ẹ̀ ń ṣètò dà olùwàdájì. Ohun tó gba wájú wọlé kó máa jáde ẹ̀yin rẹ̀ tó gbogbo ọmọ ọjọ́ di ládàradà ọ̀yà ní báyìí àti bíbí ẹ̀ máa lọlé. ẹ má alàgbà ẹ ti já ogun iwájú yóò ti jáde tán kò ì jáde tán. àfẹ́ ìtókùn mẹ́ máa gbé lọ́lé yín. tírú àǹtí Vicky tó bá pọ̀ ní ṣọ́ọ̀ṣì náà ó máa da ṣọ́ọ̀ṣì. Adéjé kó gun wájú jáde. alẹ́ ìtókùn máa lọ́lé àti Vicky máa lọ. ẹ máa lọ ẹ ṣé o ẹ máa lọ. kẹ máa gbé ogun lọ sí ilé ìtẹ̀wé ní orúkọ Jésù ẹ̀ níbi àti Vicky àgbọ̀rọ̀ rí mọ́ nínú ìjọ yẹ ẹ sọ́dà dúrà. àti Vicky ò rí mọ́. dáríjì àti Vicky Ọlọ́run dáríjì ò ní orúkọ Jésù àti Vicky sì máa jẹ́ ẹ wo àwọn àlọ́ sí rẹ̀.